Gbogbo ọmọ Yorùbá káàkiri, gbogbo àgbáńlá ayé nílé lóko káàkiri, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé o, mo kóyún inú mọ káṣẹ́ẹ̀dì, gbogbo ẹ̀yin màjèṣí léyìí mo kí yín o, gbogbo ẹ̀yin ìyálọ́jà mo kí yín o, àtàgìrì ni titi yín o, àwọn adínilọ́wọ́ dínilọ́nà ẹ̀ní ṣe kò ń gẹ̀ wọ́n o, ẹ̀ní pàdé alárùpa ẹ̀yin dẹ́rẹ́bà àwàyìlẹ́ máa wà o. Gbogbo ẹ̀yin ọkọ lọ́dẹ̀ yìí ẹ̀ní jábọ́ lórí ìyàwó yín o. Ọmọ ọ̀dí ọ̀gẹ̀dẹ̀, àwọn ọmọ ẹgbẹ́ ọ̀gẹ̀dẹ̀. Sọmọ ọgbẹ́ ọ̀gẹ̀dẹ̀ wà lóòótọ́, ọmọ ẹgbẹ́ ọ̀gẹ̀dẹ̀ wà. Ọmọ ata ń bẹ, ọmọ òkúta ń bẹ. A máa ṣàlàyé ẹ̀ fún wa ní kọ̀ọ̀kan. Àwọn wo lọmọ ọ̀dí ọ̀gẹ̀dẹ̀? Báwo la ṣe lè dọ́mọ ọ̀dí ọ̀gẹ̀dẹ̀ mọ̀? Báwo ni ìrìn àjò wọn ṣe rí? Kí ni wọ́n fẹ́? Kí ni wọn ò fẹ́? Òun la fẹ́ ṣàlàyé fún wa yìí o. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan o, kájọ kọ́gbọ́n. Kájọ kọ́gbọ́n. Ìrìn àjò ayé ọmọ ẹ̀dá ènìyàn líle yìí o. Má dá olóhùn kí ni wọ́n ń wí, eléyìí kọjá kí ni wọ́n ń wí, kí ni wọ́n ń sọ o. Nǹkan tó rí bẹ́ẹ̀ ni nǹkan tá à ń sọ yìí. Tọ́bájánú mọ́tò lọ́wà tó ti ń gbẹ́tò yìí má dàá gbọ́. Ọkọ kò yàwó ìyàwó pọkọ, ẹ̀yin ọmọ ẹja àwọn òbí yín ó rí, ẹ̀yin ọmọ ẹ̀kọ́ gbọ́n bẹ̀. Èmi ọmọ yín náà ni o. Lúkúmọ̀nà ọmọ àyádáre bàbá ogún ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá nǹkan fìdílé o. Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa lórí WhatsApp group yìí o, ọ̀fẹ́ ni ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan o. Ní nọ́mbà ti Nàìjíríà 08032983298. Ẹ̀yin tẹ́ ẹ bá sí ti Nàìjíríà tẹ́ ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ +234 8032983298. Ẹ máa bá wa kálọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ọgbọ́n pọ̀ mẹ́ẹ̀ ìrìn àjò ayé ọmọ ẹ̀dá ènìyàn ni o. Ọmọ ẹgbẹ́ ọ̀gẹ̀dẹ̀ la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àgbàlà ni mo lẹ́yìn, ẹgbẹ́ bàtà rù jẹjẹ ní tiwájú alágbe. Adíbá tún bọ̀rọ̀ sí ní ayé, abùkù tọrùn o. Ọkùnrin ní ọrùn ò ní jẹ́ títa yọ̀ọ̀tẹ̀ o. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti ní oyún. Ìgbà tá délé ayé náà ni ilé ayé ká. Àwa délé ayé ká gbàgbé pé àwa lẹ́gbẹ́ lórí ọ̀run. Bí ìkọ́ bá wá ń dàrú, wọ́n lè kọ́rọ̀ tó yá ní ìsàwọ̀ ẹ̀jẹ̀ ọmọ ọlọ́sí pé gbogbo wa lẹ́gbẹ́ lọ́rùn. Ẹgbẹ́ látòjú ọ̀sán já ají làárọ̀ ìgbà. Ìkàlẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀yin ìyá mi nù léyìí o. Ọmọ ẹgbẹ́ ọ̀gẹ̀dẹ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nínú léyìí o. Nǹkan ṣẹlẹ̀ nú ayé. Ohun téèyàn rí lórí o, ohun téèyàn ò rí lọ́pọ̀ o. Ohun téèyàn rí lórí, ohun téèyàn ò rí lọ́pọ̀ nú ayé o. Àìgbọ́kìlọ̀ ló sì kó bá ọ̀pọ̀lọpọ̀ òbí.
sẹ́rí ọmọ ẹgbẹ́ ọ̀gẹ̀dẹ̀ àpẹẹrẹ tẹ́ fi dá wọn mọ̀ rèé o. Tí àwọn ọmọ yìí tí wọ́n bá bí wọn ìrìn àjò wọn a máa yá kánmọ́kánmọ́ ìrìn àjò wọn a máa yá. Àwọn òbí tó bá bí wọn wọn kì í mọ̀ nira. Gbogbo nǹkan ó ṣe gbẹ̀dẹ̀mùkẹ́ gbogbo nǹkan ó ṣe gbẹ́dẹ́mùkẹ́ wọn yìí ni òbí lára. Wọ́n jẹ́ ọmọ tí máa ní sùúrù púpọ̀. Ṣùgbọ́n àwọn ọmọ yìí a máa wá èrò tó bá jókòó sójú kan igba èèyàn ni wọ́n máa wá wá. Kódà ìyá tó bá bí ọmọ yìí tí wọn ọba fẹ́ràn ìyá yìí tẹ́lẹ̀ níwọ̀n ọba àgbà tó bá bí ọmọ yìí tó sókà jẹ́ ní ọ̀fẹ́ràn rẹ̀. Àwọn ọmọ yìí a máa fẹ́ràn oge. Ọmọ bíbí kì í ṣe ìṣòro fún àwọn ọmọ yìí nínú ìrìn àjò ayé wọn ṣùgbọ́n o. Àti ní owó wọn kò fa ìnira àti lówó wọn láyé kò múnira dání. Ṣé ń gbọ́ tàbá ní pé kiri rákò pápápá ni tàbá ní pé ìrìn kíákíá ni tàbá ní sísọ̀rọ̀ kíákíá ni kódà àwọn ọmọ ìyá máa mú nílà àkáyè. Torí ẹ̀ làbí máa kìlọ̀ fún ẹ̀yìn òbí pé ẹ má sábà máa ẹ bá ṣẹ̀ṣẹ̀ bímọ ní kókó ẹ má máa gbé ọmọ yín fún gbogbo èèyàn tá a bá rí kí wọ́n máa gbọ́mọ yín ká. Àwọn ọmọ yìí kì í fi ariwo rárá. Tó bọ́yá béèyàn bá bí wọn kẹ́ pariwo wọn wọn ò kì í fẹ́. Tí a bá pariwo wọn ìyá mi bàbá mi àwọn ọmọ yìí ni èédàgbà débì kan tí wọ́n fi jọ́lọ́hùn nípè. Wọ́n wá máa ti ẹ̀yìn tẹ ẹjọ́ òbí wọn. Ọmọ yìí ọ máa fi nǹkan ariwo tì yín. Báyìí bá àwọn ọmọ yìí lè dàgbà o kọ́ máa pariwo òun ó ṣègbéyàwó. Ẹ má jẹ gbéyàwó rẹ̀ ẹ má jẹ kó ní ariwo kankan nínú. Tí ọmọ yìí bá tẹ ẹ bá ṣe tọ́ bá láriwo nínú. Àwọn lẹ̀ ẹ máa gbọ́ tí wọ́n sọ pé níjọ́ ìyàwó ó kú. Ọ̀sẹ̀ tó tẹ̀lé ìyàwó ó kú. Tàbọ́ fẹ́ bímọ ó kú toyún. Àwọn ọmọ yìí ọ̀rọ̀ wọn ò gba ariwo rárá. Bó la fẹ́ wá de àwọn ọmọ yìí sàárà àṣìṣe gbọ́dọ̀ pọ̀ fáwọn ọmọ wẹ́wẹ́. Sàárà àṣìṣe gbọ́dọ̀ pọ̀ fún àwọn ọmọ wẹ́wẹ́. Ẹ wò mí ẹ̀yin òbí a kì í mọ̀ bẹ́ẹ̀ bá bí ọmọ yín. Ẹ má sábà máa rí ibi ọmọ sídìí ọ̀gẹ̀dẹ̀ o. Ó léwu o. Tọ́ bá ṣe kòǹgbẹ́ ṣòǹgẹ́ bí àwọn ọmọ ẹgbẹ́ ọ̀gẹ̀dẹ̀ wà. Wọ́n lè fi àṣẹ bá ibi yìí sọ̀rọ̀ tọmọ yìí ni ò sì dára wọn. Àwọn ọmọ yìí a máa fi ara dẹ ìyá wọn a máa fi ara dẹ bàbá. Ṣé rí ìrìn àjò àwọn ọmọ ẹgbẹ́ ọ̀gẹ̀dẹ̀ ọfẹ́ papọ̀ mọ́ tàbí kú ọmọ àbí kú wà dáadáa. A padà máa sọ tàbí kú ọmọ àmọ́ kéèyá o. Àmọ́ ìrìn àjò wọn papọ̀ àsìkò ìgbà tó òbí bá fẹ́ jèrè wọn. Ṣé mo wu ọmọ yìí láwòyè ìgbà ẹni wọ́n máa tún kú ṣèbàjẹ́. Ìgbà ẹni wọ́n máa kú kò òjijì. Àwọn ọmọ yìí ọ̀rọ̀ kàbìtì a sì máa pọ̀ lẹ́nu wọn. Ọ̀rọ̀ àgbà máa pọ̀ lẹ́nu wọn nǹkan àfi mọ̀ wọ́n rèé o.
am I wa is for this is you come out this is a Ama you are like a quata caracupo. I'm a joke. Mama Fernando. Mama Fernando. Why you send it, Rara? Okay, send it. May I ask you, don't do Jacomo? All I did that told you, Jaco in your car. Think I've been there once in my bow and I Japole canoe. Or almost hearing. Ni ajo aye wa ko ni je iparun o ati waye na ala palaye o tuwa ni suru se o akiba mo iwo na ba fe mo akose jaye re kan si wa o ama ki so fe o abi ya ga tojo arun ara olojo pupe abi nkan kan sele ninu ni ajo re ko yi o kan si wa ta ba ni mo npare aso fun adura yin ogba o adara fun yin bi eto yi ba ti ti olowo won na ma de mole e ma fon sitani e ma fon sitani aro de wa tomo tomo tuwo ni suru se o ire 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 kiro kabiti o bi egbe ndo